Hello and good afternoon. Here is the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafi Avenue, Oloyede, Estate, Ibadan. I am Ayo Emmanuel-Ojo. First, the headlines. Presidency fought Makide's call for United Nations probe into Oyo to scandal as a Director General alleges threat to life. Dangote and Naira pen find few sales. United States hands in DR Congo for commercial flight over Ebola. And in sport, France, Spain battle for place in World Cup final. Those are the headlines. Now the news in detail. And then we begin on the national level, where the presidency has criticized Oyo State Governor, Engineer Seyi Makinde, over his call for a United Nations-led investigation into the abduction of pupils and teachers in the state, describing the demand as unnecessary and politically motivated. Makinde, while formally assuming responsibility for the welfare, rehabilitation, and education of the 45 teachers and pupils rescued after spending 56 days in captivity yesterday, called for a United Nations-backed investigation into the abduction, saying Nigerians deserve a full account of the circumstances surrounding the incident. The special advisor to the president on information and strategy, Bayo Ononuga, said the governor's request suggested a lack of confidence in Nigeria's security institutions, insisting that the military and other security agencies had already provided explanations on the rescue operation. Ononuga, in an exclusive interview, said the presidency had no objection to an international body examining the incident if Makinde believed there were unresolved issues. Moving on, the Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, has commenced investigations into the alleged Presidential Foreign Intervention Promotion Council scandal. This is as the man at the center of the allegation, Adeniyi, called on the president to set up a separate independent panel to probe the matter. The police are also set to arraign Adeyemi today before the Federal High Court in Abuja on a fresh charge. The ICPC spokesman John Ode confirmed yesterday that the commission had taken up the case and was capable of handling it alone or in partnership with other agencies. The probe follows a directive Tinubu issued last Tuesday, ordering the ICPC to investigate the fictitious PFIPC and the alleged 1.3 billion insertion into the 2026 appropriation bill, with a report due within 30 days. Dangote Petroleum Refinery has fixed the ex-depot price of premium motor spirit, otherwise known as petrol, at $0.779 per litre, unveiling a new pricing template that also raised the benchmark prices for diesel and aviation fuel following its transition to dollar-dominated transactions. This marks an end to the Naira payment for the purchase of refined product, which started after the 1st of October 2024 commencement of the Naira for crude deal. The development also marks a major shift in the refinery's commercial operations and could reshape pricing dynamics in Nigeria's deregulated petroleum downstream sector, where Dangote has emerged as the country's largest supplier of refined petroleum product. The revised prices, which took effect yesterday, placed automotive gas oil diesel at $1.087 per litre, aviation turbine kerosene at 0.942 per dollar for a litre, while coastal deliveries of petrol were fixed at $1.044.62 per metric ton.
And now to the foreign scene. The United States government has barred American citizens currently in the Democratic Republic of Congo from traveling to the United States on their commercial flights as authorities responding to worsening Ebola outbreak. The restrictions requires affected travelers to spend all at least 21 days in third country before they can board flight to the United States. The new measure was announced yesterday by the Donald Trump administration under the United States Transportation Regulations. It comes as the Ebola outbreak in the DR Congo has recorded 1,926 cases confirmed and 702 deaths, with the virus spreading to several provinces. The United States official said about 24 Americans scheduled to travel from Congo today had been placed on do not board list, while the State Department will provide support during the mandatory waiting period. The Health Secretary, Robert F. Kennedy Jr., said the action was necessary because of the growing risk posed by the outbreak. Meanwhile, the United States Centers for Disease Control and Prevention confirmed that an American humanitarian worker in Congo tested positive for the strain of Ebola virus. Two infected Americans have since been transferred to Germany for treatment as health authorities continue effort to contain the attack. And moving on the foreign scene. The United Arab Emirates has accused Iran of carrying out a missile attack on two Emirate oil tankers in the Strait of Hormuz, killing one Indian crew member and injuring 8 others. The United Arab Emirates described the attack as a blatant violation of international law and warned that it threatened regional security and global energy supplies. The attack happened yesterday as fighting between Iran and the United States entered a third consecutive night. The latest incident came shortly after the United States President Donald Trump announced a 20% charge under a new blockage policy for vessels using the strategic waterway, saying Washington was putting increased pressure on Iran. The United Arab Emirates Ministry of Defense said 6 of the injured crew members are Indians, while 2 are Ukrainians, with 4 of the victims reported to be in serious condition. Iran's foreign minister insisted Tehran would remain the guardian of the Strait of Hormuz despite the new United States measures. Meanwhile, Iran's Islamic Revolutionary Guard Corps (IRGC) admitted targeting the tankers, claiming the vessels ignored military warnings, switched off their navigation systems, and attempted to sail through a mined route. The Guard Corps warned that cooperation with what it called an aggressor would delay the reopening of the Strait of Hormuz and could trigger a global energy crisis. If you're just joining us, this is the news at 12 on Wells Radio 89.3 FM. Now moving on and still on the foreign scene. Firefighters battled through the night to tackle a blaze that tore through a historic forest near Paris, with at least 2 people arrested on suspicion of having started the fire near one of France's best-known royal palaces. The Interior Minister, Laurent Knows, said late yesterday that the fire is not under control, adding that the main blaze in the Fontainebleau and another one nearby, which started in afternoon, had scorched 1,300 hectares. Nunes said the fire was just a few kilometers away from the palace of the Fontainebleau, explaining the deployment of considerable resources, including water, carrying planes and helicopters. He added that about 900 people were evacuated from their homes. He also said the Fontainebleau blaze is continuing what will likely be a historic year of fires in France, with 32,000 hectares burned already this year, more than the total of 2025. And finally, in the ever-exciting world of sport,
France will be aiming to move one step closer to the third FIFA World Cup title when they take on Spain in the fourth semi-final of the 2026 tournament. The match will see reigning finalist France face a Spanish side seeking only its second World Cup crown. The semi-final will be played today, with France looking at reach a third consecutive World Cup final after winning the 2018 title in Russia and finishing runner-up to Argentina and Qatar 4 years later. Spain's only World Cup triumph came in South Africa in 2010. France will rely on the attacking threat of captain Kylian Mbappe, with Spain head to the clash with growing confidence after recovering from an opening goalless draw against the tournament debutant Cape Verde to book third place in the last four. Many pundits believe Spain possesses one of the strongest squad in the competition, but stopping France's potent attack will be their biggest challenge as both sides battle for a place in Sunday's World Cup final. And with that, we have come to the end of the news at 12. But before we go, here are the highlights. The presidency criticized Oyo State Governor Seyi Makinde over his call for a United Nations-led investigation into the abduction of pupils and teachers in the state, describing the demand as unnecessary and politically motivated. The Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, has commenced investigations into the alleged Presidential Foreign Intervention Promotion Council scandal. Dangote Petroleum Refinery fixed the ex-depot price of premium motor spirit petrol at $0.779 per litre, unveiling a new pricing template that also raised the benchmark prices for diesel and aviation fuel following its transition to dollar-dominated transactions. The United States of America government barred American citizens currently in the Democratic Republic of Congo from traveling to the United States on commercial flight as authorities respond to a worsening Ebola outbreak. The restriction requires affected travelers to spend at least 21 days in a third country before they can board flight into the United States. And in sport, we brought you a report that France will be aiming to move one step closer to a third FIFA World Cup title when they take on Spain in the fourth semi-final of the 2026 tournament. The match will see the reigning finalist France face a Spanish side seeking only its second World Cup crown. The bulletin was compiled and edited by Emmanuel-Ojo. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also like us on our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live on our website www.wellsradio893.com. You can also call or WhatsApp the newsroom on 0916 893 1000, 0916 893 2000. Thank you so much for joining us on the news at 12 for today. I am your Emmanuel-Ojo. Thank you for listening. Good afternoon. God bless you. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM, the only radio other radio stations listen to. Efile Emma Yikuro, Wells Radio 89.3 FM. Nibe Gongon Lewa.
Ẹ káàsán àsìkò àròdá òjò tó ń ti ọwọ́ iṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀yìn lọ́sàn-án tòní láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate ńlẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ilé-iṣẹ́ ààrẹ bu ẹnu àtẹ́ lu ìpè gómìnà Mákindé fún àjọ àgbáyé láti tannáwádìí ètò ìjínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àjọ ICPC bẹ̀rẹ̀ ìwádìí ọ̀rẹ́ kìnìún lórí àjọ kan eléyìí tó fa awuyewuye káàkiri orílẹ̀-èdè yìí. Ilé-iṣẹ́ Dangote fi òpin sí mímọ́ fi owó náírà sanwó fún epo rọ̀bì eléyìí tí apíyan bá ti fọ̀ láti ilé-iṣẹ́ rẹ̀. Ilẹ̀ Amẹ́ríkà ni ó ti gbégi lé àwọn ọmọ ilẹ̀ rẹ̀ eléyìí tó ń bẹ nílẹ̀ DR Congo fún àti máa rìnrìn àjò látàrí ẹ̀rùn Ebola. Ilẹ̀ UAE náà ka lébù sí ilẹ̀ Iran lórí ìkọlù agbọn epo wọn eléyìí tí a pè gba orí omi Strait of Hormuz. Nínú ìròyìn eré ìdárayá orílẹ̀-èdè France àti Spain ni wọ́n pé wọ́n jọ wákò nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó ń lọ lọ́wọ́. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ rẹ̀ lórílẹ̀‐èdè yìí ti bu ẹnu àtẹ́ lu gómìnà Ṣèyí Mákindé lórí ìpè rẹ̀ fún àjọ àgbáyé láti tannáwádìí bí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó wáyé ní ìpínlẹ̀ yìí nígbà tí wọ́n ṣàkàwé ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tí kò tọ́ àti àwọn nǹkan míì tó lọ́wọ́ ètò òṣèlú nínú. Gómìnà Mákindé ẹni tí a pè wọ́n ní ó gba gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ lórí bó ti ṣe kó àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ náà kàn fún ètò ìgbáyégbádùn àti ètò àwọn ìlànà tí wọ́n yóò ṣe fún wọn pẹ̀lú àgbọn ètò ẹ̀kọ́ fáwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ wọ̀nyí lẹ́yìn tí a pè wọ́n lo ọjọ́ 160 ọjọ́ lákàtà àwọn ajínigbé tí wọ́n pé ó sì tẹ́wọ́ gbà wọ́n lánàá òde yìí. Wọ́n ló pe àjọ àgbáyé láti ṣe ìwádìí ọ̀rìn kìnìún lórí ọ̀rọ̀ ìjínigbé náà nígbà tó ń jẹ́ kó dì mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ọ̀nì wọn nílò láti mọ ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ náà kí wọ́n sì ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà ṣàlàyé pé ìbéèrè gómìnà yìí òní apẹ́ wọn ni ó jọ bí ẹni pé kò ní ìgboyà nínú àwọn elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tó wà ń tẹnumọ́ pé àwọn ọmọ ológun ọlẹ̀ yìí àti àwọn ìṣelétò ààbò gbogbo tó kù òní apẹ́ wọn ti ṣe gbogbo àlàyé tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe dóòlà àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà. Ọ̀nànúgà nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ṣàlàyé pé iléeṣẹ́ ààrẹ ó ní kò ní ìtakò sí kí àjọ kan eléyìí tó jẹ́ tilẹ̀ òkèrè láti ṣe ìwádìí ọ̀rìn kìnìún ṣùgbọ́n àwọn ní ìgbàgbọ́ wípé yẹ kí Mákindé ó ní ìgbàgbọ́ nínú gbogbo àwọn nǹkan tí wọ́n ti ṣe. Àjọ ICPC ní a ti bẹ̀rẹ̀ ìwádìí ọ̀rẹ́ kìnìún lórí ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn ilé-iṣẹ́ kan eléyìí tí wọ́n ní awuyewuye ó ti ń ṣẹlẹ̀ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dákọ̀ rẹ̀ lórílẹ̀‐èdè yìí. Èyí ló wá bí arákùnrin kan eléyìí tí wọ́n ní pé wọ́n fi ẹ̀sùn kan ìyún Adéníyì Adéyẹmí eléyìí tí ó sì ń pe ààrẹ Bọ́lá Tinubu tí ààrẹ Bọ́lá Tinubu pé kí wọ́n lọ ṣe ìwádìí ọ̀rìn kìnìún kí wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ eléyìí tí ó ṣiṣẹ́ lórí ìwádìí ọ̀hún lẹ́yẹ ọ̀sọ́ka. Ẹ̀wọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ni a ṣetán láti wá Adéyẹmí lọ síwájú ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ lónìí lórí àwọn ẹ̀sùn tuntun. Agbẹnusọ àjọ ICPC John Ode fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lánàá wípé àjọ náà ní apẹ́ wọn ni a ti gbé ìgbésẹ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú àti ṣe ìṣàkóso tó tọ́ àti ìwádìí ọ̀rẹ́ kìnìún lórí àwọn iléeṣẹ́ eléyìí tó bá tún fara pẹ́. Ìwádìí náà eléyìí tí ààrẹ Tinubu pàṣẹ rẹ̀ òní apẹ́ gbé ta lọ́sẹ̀ tó kọjá lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tó pàṣẹ fún àjọ ICPC láti ṣe ìwádìí lórí iléeṣẹ́ náà tí wọ́n pè ní PFIPC àti àwọn owó eléyìí tí wọ́n yà sọ́tọ̀ fún lágbọn ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà tọdún 2026 tí iléeṣẹ́ ààrẹ sì ń retí àbọ̀ ìwádìí láàrin 30 ọjọ́. Iléeṣẹ́ ẹbu ìfọpo Dangote ó ní pé ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkéde owó jálá epo eléyìí tí a mọ̀ sí epo bẹntiró sí owó lítà kan tí wọ́n pé wọ́n máa tà ní owó $779 lásìkò yìí $0.779 lásìkò tá a wà yìí èyí tí a pé wọ́n ṣiṣẹ́ lójú okòwò àti ìlànà sanwó tuntun gẹ́gẹ́ bí àgbékalẹ̀ eléyìí tí a pé ó sì bẹ̀rẹ̀ sí ní fa ìkànnì lórí àwọn nǹkan tó ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó
fún epo dísù àti àwọn nǹkan míì lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí ló ń ṣàmì ìfòpin sí mímọ́ sanwó pẹ̀lú owó náírà ilẹ̀ Nàìjíríà láti fi ra epo tí wọ́n bá ti fọ̀ nílé iṣẹ́ náà bẹ̀rẹ̀ láti eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 2024 eléyìí tí wọ́n sì ń ṣe ètò mímọ́ ra àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú owó náírà. Ìgbésẹ̀ yìí òun ló wáyé látàrí àwọn àyípadà àti àwọn ìgbésẹ̀ àtúnṣe kọ̀ọ̀kan eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ nípasẹ̀ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò àmójútó epo nílẹ̀ yìí níbi tí wọ́n pe àjọ Dangote òní pé ó ti bẹ̀rẹ̀ ìwádìí tó sì ń ṣàlàyé lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ń ra àti ta epo pẹ̀lú fífọ̀ rẹ̀ ní iléeṣẹ́ rẹ̀. Wọ́n pe àtúnṣe owó jálá epo náà òní pé ó bẹ̀rẹ̀ lánàá pẹ̀lú àwọn àgbékalẹ̀ owó tí wọ́n pè pẹ̀lú owó ìyẹn dísù lásìkò yìí òní pé wọ́n mọ̀ ta ní owó dọ́là kan ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ tó fi mọ́ owó tí àwọn ọlọ́kọ̀ lójú òfurufú tí àwọn náà máa rà ní owó dọ́là eléyìí tí wọ́n pe ó dín díẹ̀ ní ẹyọ kan sí ti eléyìí tí a mọ̀ sí ti dísù nígbà tí wọ́n sì pé àwọn epo míì òní àti ti ṣe àlàkalẹ̀ bí wọn yóò ṣe máa ta ní ṣísẹ̀ntẹ̀lé. Orílẹ̀-èdè Amẹ́ríkà ní pé ó ti wọ́gi lé àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ lásìkò tá a wà yìí látàrí ohun tó ní ṣe pẹ̀lú bí wọ́n ó ṣe máa rìnrìn àjò kúrò nílẹ̀ DR Congo ìyẹn lọ sí ilẹ̀ Amẹ́ríkà látàrí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àrùn ìbẹ́sílẹ̀ Ebola eléyìí tí wọ́n ní ìgbégilé náà òun ló sì ní ṣe pẹ̀lú bí àwọn tó jẹ́ arìnrìn àjò náà tí wọ́n yóò ṣe mọ bí wọ́n ti ṣe lo ọjọ́ 21 ní orílẹ̀-èdè náà kó tó di pé wọ́n máa rìnrìn àjò lọ sí ilẹ̀ Amẹ́ríkà. Ìgbésẹ̀ ọ̀tun yìí ni ó kéde lánàá látọwọ́ ìṣèjọba ààrẹ Trump lábẹ́ ètò kan eléyìí tí wọ́n pè ní ìlànà ìgbòkègbodò ọkọ̀ nílẹ̀ Amẹ́ríkà èyí tó sì wáyé látàrí bí ẹ̀rùn Ebola yìí eléyìí tí wọ́n pe ó bẹ́lẹ̀ nílẹ̀ DR Congo tí ó ṣe àkọọ́lẹ̀ bí àwọn èèyàn tó dín díẹ̀ ní 2,000 tí wọ́n pe wọ́n ní àrùn náà tí àwọn tó sì dín díẹ̀ àwọn tó lé díẹ̀ ní 700 ti gbẹ́mìí látàrí ìtànkálẹ̀ àrùn ọ̀hún. Ẹ̀wẹ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìṣàkóso àti ìdóòlà ìtàn àrùn nílẹ̀ Amẹ́ríkà ó ní àti fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé àwọn àjọ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọnìyàn nílẹ̀ Amẹ́ríkà eléyìí tí wọ́n pe wọ́n ṣiṣẹ́ nílẹ̀ Congo tí wọ́n pe wọ́n ní wọ́n ti ṣe àyẹ̀wò fún wọn tí wọ́n sì ní àrùn yìí ó ní wọ́n pe wọ́n máa ṣe ètò ìtọ́jú àti ilé ìtótọ́ tóun tó yẹ fún wọn kó tó di pé wọ́n máa ṣe ìgbésẹ̀ mímọ́ gbé wọn kúrò fún ìtọ́jú àti ìlànà eléyìí tó tọ́. Orílẹ̀-èdè United Arab Emirates ti nàka àléébù sí ilẹ̀ Iran lórí bí ó ṣe ṣe ìkọlù sí àwọn ọkọ̀ ìgbépo méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ tilẹ̀ ọ̀hún lórí omi ti Strait of Hormuz nígbà tí wọ́n pe wọ́n ní aṣekúpa ọmọ orílẹ̀-èdè India kan eléyìí tí àwọn mẹ́jọ míì sì tún fara ṣèṣe níbi ìkọlù náà. Ilẹ̀ UAE ṣàkàwé ìkọlù náà gẹ́gẹ́ bí ohun tó tàpá sí ìlànà òfin orílẹ̀-èdè àgbáyé tẹ́sílágo ìkìlọ̀ wípé àwọn nǹkan tó lè dá omi àláfíà rú láwọn agbègbè àti àwùjọ òní wọ́n gbọ́dọ̀ ṣọ́ra fún lásìkò tá a wà yìí. Ìkọlù náà ló wáyé lánàá níbi tí wọ́n pe wọ́n ní orílẹ̀-èdè ilẹ̀ Iran àti Amẹ́ríkà bí ẹ ṣe ń wọ̀yá àjà láàrin àwọn méjèèjì òní wọ́n pe ó tún wọ ọjọ́ kẹta ní nǹkan wà lẹ́ lásìkò tá a wà yìí. Wọ́n pe ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní kété tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump kéde ìdá 20 lórí àwọn nǹkan tí wọ́n ṣe gbégilé àti ìlànà tí wọ́n ń ṣe lásìkò tá a wà yìí nígbà tó jẹ́ kó di mọ̀ pé ilẹ̀ Washington òní wọ́n pe wọ́n ṣe àfikún àwọn ìfi ìnilára náà lórí ilẹ̀ Iran gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ilẹ̀ Iran fáwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìṣàkóso àti àwọn nǹkan àyípadà IRGC òní àpé wọ́n ti gbà lórí bí wọ́n ṣe fojú sun àwọn ọkọ̀ ìgbépo yìí eléyìí tó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọkọ̀ wọ̀nyí òní wọ́n pé wọ́n kọ tí ọ̀gbọ́n yìí sí àwọn ìkìlọ̀ tó wá látọwọ́ àwọn ológun èyí tó sì mú kí àwọn wọ̀nyí kí wọ́n ní wọ́n ṣe pìtú ọwọ́ wọn lórí àwọn ọkọ̀ ìgbépo náà. Àwọn panápaná níròyìn gbé wò pé wọ́n gbìyànjú tí wọ́n sì ṣe bí akin lọ́wọ́ òru láti bojú iná kan ilé tí wọ́n ní ó bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí agbègbè igbó kan èèyàn nítòsí Paris ibi tí wọ́n ní èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní pé wọ́n fura sí tí wọ́n sì fọwọ́ òfin gbé lórí pé àwọn ní pé wọ́n da iná láabi tó ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún.
alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèrè alákòóso fọ́rọ̀ nǹkan abẹ́nú lórílẹ̀‐èdè náà Laurent Nunez òun ló ṣàlàyé ní ìkànwọ́ alẹ́ àná pé iná ọmọ rárá náà òun ni pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àmójútó tí wọ́n sì ti ń ṣe ìkápá rẹ̀ eléyìí tán jẹ́ pé gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ náà ló wáyé lágbègbè Fontainebleau àti àwọn agbègbè míì tó ń bẹ ní nǹkan tòsí agbègbè tí ọ̀rọ̀ yìí tó ti gbé ṣẹlẹ̀. Nunez jẹ́ kó di mímọ̀ pé iná náà ó ní pé ó wáyé nítòsí ààfin eléyìí tó wà ní agbègbè Fontainebleau yìí nígbà tó jẹ́ kó di mímọ̀ pé ìtarí àwọn tí wọ́n lọ ṣiṣẹ́ akin yìí ó ní ó ní ṣe pẹ̀lú bí wọ́n ti kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà àti àwọn nǹkan tí wọ́n lè fi kojú iná náà láti ṣètò ìpaná ọ̀hún lójú ọjọ́. nínú ìròyìn eré ìdárayá orílẹ̀-èdè Faransé ó ní wọ́n pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ báyìí ní wọ́n pé wọ́n súnmọ́ àti kópa níbi ìdíje ife àgbáyé eléyìí tí wọ́n pé wọ́n mọ̀ wá kò pẹ̀lú orílẹ̀-èdè Spain ní ìpele tó kángun sí àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀tọ̀dún 2026 bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bí ó ṣe máa rí àwọn tí wọ́n jẹ́ ikọ̀ ọmọ orílẹ̀-èdè France àti ilẹ̀ Spain tí wọ́n yóò mọ̀ wá kò lásìkò tá a wáyé wọ́n pé ìpele tó kángun sí àṣekágbá náà ni a pé yóò wáyé lónìí bí orílẹ̀-èdè France yóò ṣe máa wá kò ní ìpele pẹ̀lú àwọn orílẹ̀-èdè Spain lásìkò tá a wáyé eléyìí tí pé ìgbà tí wọ́n ti kóra jọ pọ̀ tí wọ́n sì ti wá kò pẹ̀lú ara wọn gbẹ̀yìn òun ló jẹ́ ọdún 2018 nínú ìdíje ọ̀hún ti ilẹ̀ Russia tí wọ́n pe wọ́n ní aṣàgbàtẹ̀rù rẹ̀ France ni a pé yóò mọ̀ láǹfààní ó ti máa gbára lé àwọn tí a pé wọ́n mọ̀ gba ọwọ́ iwájú fún eléyìí tí wọ́n ti ṣe abalógun lórí pápá náà Kylian Mbappe àti orílẹ̀-èdè Spain náà tí àwọn náà sì ń gbìyànjú láti fi ìgboyà wọnú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún eléyìí tí wọ́n pe wọ́n ní wọ́n ń gbìyànjú láti ṣe ètò láti rí pé àwọn náà yan yọ láti kógo já sí abala eléyìí tó jẹ́ àṣekágbá rẹ̀ ọ̀pọ̀ àwọn èèyàn ní ẹni ìgbàgbọ́ pé orílẹ̀-èdè Spain òní ó ṣeé ṣe kí wọ́n láǹfààní láti yan yọ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ní nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún látàrí ipa ribiribi eléyìí tí wọ́n ti ń kó bọ̀ látẹ̀yìnwá. àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí a tó máa lọ jẹ́ ká bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. nínú ìròyìn ọ̀hún láti máa fún ìpè iléeṣẹ́ ààrẹ ti bu ẹnu àtẹ́lu gómìnà Ṣèyí Mákindé lórí ìpè rẹ̀ fún àjọ àgbáyé láti ṣe ìwádìí lórí ohun tó ní ṣe pẹ̀lú ìjínigbé àwọn èèyàn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. bákan náà làwọn àfihàn pé àjọ ICPC ti bẹ̀rẹ̀ ìwádìí ọ̀rẹ́ kìnìún lórí àjọ eléyìí tí wọ́n ní ó ní ṣe pẹ̀lú awuyewuye kan eléyìí tó ń ṣẹlẹ̀ láti bí ọjọ́ bíi mélòó kan nílẹ̀ yìí. iléeṣẹ́ bu ìfọpo Dangote kéde bí wọ́n ta epo lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú owó dọ́là nígbà tó sì ṣiṣọ́ lójú àwọn ètò ìlànà owó sísan àti iye tí wọ́n máa ta àwọn epo wọ̀nyí ní ṣísẹ̀ntẹ̀lé. ilẹ̀ Amẹ́ríkà ní ìjọba rẹ̀ ti wọ́gi lé àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ lásìkò yìí tí ń bẹ nílẹ̀ DR Congo láti má ṣe rìnrìn àjò wá sílẹ̀ Amẹ́ríkà pẹ̀lú àwọn ọkọ̀ ìkérò bí àwọn aláṣẹ ilẹ̀ náà bí wọ́n ti ṣe ń bójú wo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìbẹ́sílẹ̀ àrùn Ebola lórílẹ̀-èdè náà. bákan náà ní ilẹ̀ United Arab Emirates ní àti nàka àlébù sílẹ̀ Iran lórí bí wọ́n ti ṣe ń ṣe ìwà ìkọlù àti bí wọ́n ti kọlù ọkọ̀ ìgbépo méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lórí omi ti Strait of Hormuz èyí tó sì ṣekú pa ọmọ orílẹ̀-èdè India kan àti àwọn mẹ́jọ míì tí wọ́n fara ṣèṣe níbi ìkọlù náà. nínú ìròyìn eré ìdárayá láti mú àfọyín pé orílẹ̀-èdè France òní àti ń fojú sun àti kópa níbi ìdíje ife àgbáyé bí wọ́n ṣe wàá kò pẹ̀lú orílẹ̀-èdè Spain ní abala ìkángun eléyìí tó kángun sí àṣekágbá àkọ́kọ́ fún ti ìdíje ìtọ́dún 2026 eléyìí tó ń lọ lọ́wọ́. èyí lópin ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn ló wà látọwọ́ Kúnlé Olówù. ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ aláwọn ojú òpá ìlújára gbogbo pẹ̀lú @Wells Radio 893 nígbà tẹ̀lé fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpá ìlújára Facebook wa pẹ̀lú @Wells Radio 893 FM fanpage. bákan náà lè gbọ́ àsọwọ́ iwájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wellsradio893.com nígbà tẹ̀lé pé tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sínú yàrá ìkóròyìnjọ kànga gbámàgbẹ́ lórí ẹ̀rọ 0916-893-2000 0916-893-2000. ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì kànga gbámàgbẹ́ Wells Radio 89.3 FM. Ọlọ́run yóò máa bùkún fún yín.